abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko Oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse Olorun alaye ti wa nle lati bo wa pelu oro Olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tiyin ni ke ti ni igbagbo to muna doko to jiran denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri kan je ki Olorun alaafia yo wa pelu gbogbo eniyan to gbo hun mi loni mo soro bi woli kiki ko gbagbo ni oni ojo aje ojo Monday egbon ti mo wi o ma rita Jesu amen okay aje ma gbe o amen ise re adide amen wa pade alaanu amen wa ri wa pade olore amen agore adun alaanu pe o amen ise ti to ti re ti pa ti pa ise yan ma bo si amen wa pe o son rere amen wa fi re lo amen wa fi be owo amen wa ri wa pade olore amen wa ri wa pade alaanu amen aye re ma fo o ose ma pe o amen o de ti ri be amen o le yi pada amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo sidapa golden church land of reality ti olujo wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan ipinle ekiti ti seton lati gbalejo oluwa apostle dr smo mustafa jp Ekiti for Christ 2021 open air crusade otiya otiya ekiti kete tu ya ye jade ma bo wa pade runse olorun alaye omimi to mi gbogba gaye titi fun sami ati se yanu lala woli ti na mi ma njo yi hi ninu e apostle dr smo mustafa baba sebi oba ekiti for Christ open air crusade o ma bere lojo Monday July 19 titi wa Friday July 23 odun yi ni ekiti parapo pavilion ko wa lona new yin road sagbe central bank adu ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo o ma gbe oro aye to jesu ni se yanu bo arugo ojo ti se tan lati dan adu ara akori soji yi ni divine help ironlowo la toke wa oruko jesu o ti di dandan ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be emi awon woli agbara ni israeli loruko jesu iwo to ngbo mi alaanu adide saye amen ose ma pe o amen ogun oruko ne bori e amen jesu oluwa wa amen e ka bo si abala ala abrojide ba mi wodo yin ala akoko wo lo wa nbe apostle eh good morning sir o morning ala ranse do je ran ti bo se bere laarin joseph ati maria tori pe ranse birin lori pe okunrin kankan le ohun loju ala laarin agbole okay oni sun do mo nkan to sa nje ohun fo ohun gbe fo ohun gbe fo titi to fi taji eleida iyan ni pe ogun to ni agbara ko ogun kan le lati le sugbon gbigbe fo itumo si isegun be yan ba nlala to ba fo loju ala o so pe ojo waju re da yo de je eni giga en to fo loju ala o dara pupo sugbon o sibe sibe ko ma seme ninu adura bo se fo yen lo da to sugbe to ba dawo duro lati fo o lewu ma gbadura o de ma segun si loruko Jesu lady evangelist e ba mi wodo yin ke lo wa nbe daddy iranse birin yi ni loju ala o okay oni bi awon se pari isin ton lo ki pastor n pe akusin oni gba ti da e pastor ma da ohun lohun oni ti won so fun oni pe ba bo se o fun le yen o se lo se tan bi eni ti o fe bimo o lo wa ni a pastor emi o loyun emi o si wa omo oni pastor ni ti o ba fo omo ko sora
ṣùgbọ́n iṣẹ́ tí ó ń ṣe kó rí dájú wípé òun ta nǹkan bí olómi bóyá èmi nira ni àbí omi tútù ó ṣàmì sọ pé òun ta nǹkan torí pé ọ̀rọ̀ ayé rẹ̀ dàbí ilẹ̀kùn tí à ń ṣí tí à ń tì bọ́rọ̀ ayé rẹ̀ ṣe rí nìyí. Ok ilé ìdára púpọ̀ ìtọ́ni ni èyí ni àwọn alákan wà ìtọ́ni nígbà tí ikọ̀ ọlọ́run àbí áńgẹ́lì tó bá bá ọ sọ̀rọ̀ lójú àlá ìtọ́ni ni èyí ni ó túmọ̀ sí pé sọ́ra tó bá ti mọ̀ pé ọ ṣetán àti tún lóyún mìíràn a jẹ́ pé sọ́ra ó túmọ̀ sí pé ó ti dé ọ̀dọ̀ rẹ ó ń kalẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n ó máa ń ṣe bẹ́ẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àbíyamọ lórúkọ Jésù Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Àwárí kan olómi tó sọ fún àwọn kan wà sí pé ìràwọ̀ wọn ọba mu bẹ́ẹ̀ nítorí náà ohunkóhun tó bá tà jẹ́ kí nǹkan olómi kó wà ń bẹ́ ìtọ́ni nìyẹn lórúkọ Jésù a ò ní sínà. Ẹ bá mi wọ̀dọ̀ yín bọ̀ jíde. Arákùnrin ló ní ìyàwó òun wọ̀ mú òun lọ́wọ́ o torí pé bó ṣe fẹ́ fara lélẹ̀ lórí bẹ́ẹ̀dì ìyàwó wa sọ pé kò sáàyè pé sórí pé àwọn tí ọmọ tuntun sí ẹ̀gbẹ́ òun. Arákùnrin wa ni bó nǹkan ṣe fọwọ́ kan ọmọ tuntun ló gbé òun dànù. Ó wá ní kó nǹkan àjọsí bedsheet kan dẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tó nítumọ̀ ó ní bó ọmọ tuntun ṣe yapa lórí bẹ́ẹ̀dì yẹn. Lórí bẹ́ẹ̀dì èyí ni àwọn tí wojú olúwa lónìí ẹ tẹ́wọ́ síwájú o. Ọlọ́run gbogbo àwọn tí ń wojú rẹ fún ọmọ olúwa dá wọn lọ́rùn. Amen. Gba tiẹ̀. Amen. Aláyé sọ fún ìránṣẹ́ náà pé ó wà lára àwọn tí Ọlọ́run fún ní ẹ̀bùn ọmọ púpọ̀ kí wọ́n múra fún irú èyí ni tó bá ní oyún nírú àkókò yìí wọ́n máa ń fi irú bẹ́ẹ̀ bí ọmọ púpọ̀ lẹ máa ń gbọ́ ìbẹta ìbẹ́ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó máa ti hàn lójú àlá ìtọ́ni ní àlá Ọlọ́run máa ń báyàn sọ̀rọ̀ téèyàn bá dẹ̀ mọ ìtumọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n máa ń sọ ìrìn àjò ọ̀nà tí ò bá ti sí ìtumọ̀ ìdí nìyẹn tá a fi ń jẹ́ kí ìtumọ̀ yìí kí ó lè máa yé àwọn ènìyàn mo wá gbàdúrà ní orúkọ bàbá mo gbàdúrà ní orúkọ ọmọ mo gbàdúrà ní orúkọ ìmọ̀ ohun ìdùnnú ó máa pọ̀ nílé yẹn lórúkọ Jésù ohun ayọ̀ ó máa pọ̀ nílé yẹn lórúkọ Jésù ibo ni wọ́n ti ń gbọ́ mi ohun ayọ̀ àti ìdùnnú ó máa tọ̀ wá lórúkọ Jésù wàá dẹ̀ rí àánú wa Jésù Olúwa wa. Àwọn ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe di ọba. A kiri sọ̀rẹ́, aṣọ́rẹ́ kiri, bàbá máa kú iṣẹ́ o. Ha! Jésù ọmọ Ọlọ́run alágbára ní ẹ̀yìn. Gbogbo ẹni tó ń gbọ́ mi ẹjọ́ ẹ sàmì mo gbàdúrà lórúkọ Jésù láti òní lọ òní ṣẹ́rú owó mọ́. Àmì. Láti òní lọ òní ṣẹ́rú owó mọ́. Àmì. Owó ni ó máa ṣẹ́rú rẹ. Àmì. O ma ran owo nse. Ami. O ni seru aye mo. Ami. O ni seru aye mo. Ami. Agbara Israel yo gbe oga. Ami. Wa dera anu ga. Ami. Jesu Oluwa wa. Ami. Bibeli wi pe gbogbo ti Olorun da dara dara ni. Eniyan lo ma gba agbara lara agbara eniyan. A de so eniyan die ni yepere. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ tí Ọlọ́run dá ní adarí àníṣẹ́ ọ dá wọn ní ẹni tí ó mọ ṣàkóso tí ó mọ pàṣẹ ó dá wọn ní ọlọ́lá àti aṣáájú ọ dá wọn ní ológo ènìyàn ṣùgbọ́n tó wá ọ yá ó máa bárú àwọn bẹ́ẹ̀ ní àwọn ibi tí ẹ̀kọ́ ti bá wọn ó máa bá ẹlòmíràn ó ń gbàrú ológo ènìyàn ó máa bá ẹlòmíràn bíbélé pé iṣẹ́ tó ń ṣe bí iṣẹ́ ìdọ̀tí o máa bá ẹlòmíràn ní ọgbà ẹ̀wọ̀n ológun ènìyàn ni o kò ṣe o kò dára o but àkóbásà máa ti débẹ̀ kò ń ṣe lásán tí àwọn nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ológun tán wá di ọmọ ológun irú wọn gbọ́dọ̀ gbàdúrà ó dá mi lójú pé òróró yẹn ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ òróró tá a máa lò láti fi yára wa sí mímọ́ mo máa rán ọ̀rọ̀ síbẹ̀ mo dẹ̀ mọ̀ pé àṣẹ máa jáde ó dẹ̀ máa sì sí agbára nínú ayé ẹ àwa tá a wà ní facebook ẹ jẹ́ ká ṣí a program ẹ ṣí a ẹ bẹ́ẹ̀ ni agbára ìsírẹ́lì ẹ̀mí àwọn wòlíì ó máa bẹ̀ owó lórúkọ jésù. Amen. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ ẹ ó rí wípé nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn tí wọ́n lógo ibi tí ẹ ti máa bá wọn ó máa jẹ́ ibi tó ní agbára àwa máa wò pé àlá ògo tó ń la ìran ògo tó ń rí èyí tí àlùfáà sọ fóun èyí tí àyínà sọ fóun pé àwọn ìran yẹn ò ṣẹ ẹ kí ló dá ìran dúró àwọn kan náà ṣe jàǹbá nínú ayé ẹ genesis chapter 40 ẹka ẹsẹ kẹẹẹdógún ẹ fà jáde kí ló wí
Ni to ta. Jiji ni ajimita. Bi beri we. Ni to ta. Jiji ni ajimita. Tawu be. Lati le awon eberuwa. Ojuwe ile baba e. O fi owo tun, o fi juwe ile baba e. Awon won lo jita. Awon won lo ta egbe. Awon egbe ni won powo po. Won de ta Joseph tiran tiran. Gbogbo iran ogo tori. Gbogbo ala ogo to nla. Won de ko gbogbo e patapata. Won de lo ta leru si ile ajeji. Kile nso yi. Se le yan ba gbadura to ma bo. Ko ni le da fun yan. Ta so pe ko bo si. Ta lo so pe ko bo se japo yen eyan o mo si. E de kan lo wa ndie na. Ta lo so fun o pe ni ajo to fe lo tan do lo. Se la so lo pe ni. Se o wa di dada. O gbadura dada ko ti mo wi pe awon ti ejo wa gangan to mo ati wole ati ati jade re pe awon lo wa ni di oro re lo se gbadura ko tumo ti pe ko ni to wa ye pe be lo ma wa to ba le gbadura wa bo o Joseph oni won ji o ta ni because baba re o mo si awon parents o mo si now awon ebe jigbe won ta won wa mu aso won pa ewure won fi yi eje won mu para si le pe wo eje aso omo wa so omo re o eje laye lara e o omo to laarin agbegbe ko ja kini tumo e ye ri pe eran ko buburu o ti pa je niyan baba yen kan so ko oju re fe yo danu to ra mo le to kan ni o ti mo ru omo to bi ologun omo ni won wa gbe ologun omo won won wa ta leru agbogbo ologun omo to ta seru program kan ni ninu program yo lati ma se ologun omo ti won ta leru o ma ku opolopo deru to yo logo ile yi to ba ti le ri mu to ba ta leru won ti code le leru because ologo won to ma mu won jade kuro nu ogun to ma fa won ti mu ogo onu ko leru yen omo to nsoro yo je mo pe gba won ti nsoro ologo omo agba iwi lo agba won lo wa e ka tu waju ma ati ni hin pelu ati ni pelu emi ko se kankan o gba won to tun wa eru mu won ta si to deru e won lati owo oga kan ni won ti na tira won to ta fun oga miran to tura to n gbe de wa la to de be yen farao ko se na ndi e wo ga ri ko se ko se na ko to paro mo ko de si America kan so leyan ni to ba leyan baba problem yen je lati ko lo gbadura na tori be awon to monitor problem ni won adilu adua adua lo ngba agbara oke gba oju ba yen ri mewa oni bi to wa gan owo odese kilo wi ti won fi mi sinu iho tubu yi to wa mu wa sinu iho tubu oto ni kan sile ko kan ti yan mole o inu iho na mo lo inu iho tubu ni yara okokun ibe na lo ti mo be ni wahala nla lo sele nbe oju re ri po kai yes nigbati olori alase ri pe se mo ti to ba kan lati verse 1 o ti se ituma la fun agboti atagboti ati ore ti won jo ti mole won jo wa bi kan na ni pelu no problem ti Joseph wa o papa gbianju lati ran awon eniyan lowo ma fi ara re pamo eni kan ti iwo ba nipa lati se iran lowo fun wo o na le ni keji re toju re ko fa gbe pamo n to ni o fa won eyan eni kan so mi pe bi lo de to nso ala ni gbangba pe ala to nso won yi gan second yen pe ki create office fun ni mo na ofe la fun mi ofe na mo fa won eyan mi o ko bi kankan ebun ni lati oke wa ofe la fun mi e je pe gbo eyan o ni mo ki ka gbo eyan o si ka mo pe ala o ki si ala lasan ma yin o fi ebo e pamo o pa problem e ti lati so problem elomiran nigba to ri pe won wa ni oni kilo sele agboti oba so ala ti e oni ala to lai o da o tumo ti pe o pada agboti foba e ka meta yen o tumo si ojo meta lojo meta oni oro egbo ma gbagbe to ba dele baba to ba de ijoba re o ma yen gbagbe o koran ti e mo yes ene keji nko po se lati e
Yes. Toba je eleko oto ni toba je oloro oto ni toba ko sinu abo oto ni toba je oto ni toba fun o oto ni toba funyan oto ni itumo epo yes ati ninu agbon to wa loke ati agbon meta ni o e to wa loke ma gbo yes ni oniruru onje sise wa fun farao yes awon eyan si je ninu agbon na awon eyan se mo ko won le gunje sinu apere fun farao oke de lo wa body ni isale ko kenyen tumo si ori yes ti o wa ni ori mi Joseph si down o si wi fun pe o si wi pe itumo re ni eyi agbon meta ni yes ijo meta ni ijo meta pere ijo meta oni yes ni farao yo gbe ire kuro lara re yo si so oro lori igi kan awon eye yo si ma je rara re kuro lara re o si se ni ijo keta o si se ijo keta ti si ajo bi farao yes ti o si ase fun awon mo odo re gbogbo o si gbe ori olori agbo ti soke ati ti olori awon alase laarin awon omo odo re yes o si tun mu olori agbo ti pada si ipo re o si fi agole farao ni owo sugbon olori alase ni olori alase o soro yes bi Joseph ti tuba la na fun wa sugbon olori agbo ti ko ran ti Joseph ko ran ti e mo gbagbe re o gbagbe e so ri pe togun ba jayan togun ba ja eyan ah eyan ni lu adua gidigidi ogun ti di ogba ewon o tun se ran lowo fun o tun ri en to so president to le ran lowo to le soro e foba eniyan o ran ayo je ko gbagbe e o mo sele ni beli modeka ipapa won gbagbe e na le igba to se ore fun president o mo sele be so agba gbagbe alo se so ro se yi le igba ti okun ogun ba ja eyan gboro oro na lo o se yi ewo eja ti ara wa bonu adura adura ni ngba agbara oki gba mo kede bi oluwa ti be ti e be wa ne wa ju oluwa eni ti mi duro ogo ra jade amen se ri e ta fe jo lo Jerusalem September 14 la fe gbera la agbara olorun September 14 la fe gbera screening o ma wa ni on the 15th of August gbogbo e wo se ri eyin iranse olorun ti olorun wa pelu e ororo be fun o impartation lelo mira nilo eja jolo se ri e ta fe lo yi ibi ti Elijah ti gba agbada lara Elijah kai ibe je ni agbara a ma de be mi ti mo ti lo Jerusalem mi o lo be ri eyi ti a fe lo yi la pe ni kingdom of Jordan ibe la lo o ma ni agbara ewo ipade nla ma wa eja jo gbadua ka jo de ibi to ni agbara sere ise ti sanwo tele a ma fun ni $100 owo te ti san tele be ni ati reduce ko lara owo to wa lori e ipade ma wa gbogbo e te ti sanwo e pe number mi mo fe ba yin soro one on one kai area damoja andiga mutevia bi oluwa ti nbe ti e me wa ni waju oluwa ti mi do aye ira fo amen eyin ra si olohun e ja mura iwo to je osise ti won gbe oso kimi to ti sise iwo to je businessman ti won je ki se re o dide you need impartation o ye ko suma ni si olohun e jo gbadua to ne nanu o ma ni agbara elu na fi lo Jerusalem owo ti awon ara bi gba lowo e o ju be lo e mura o ma ni agbara mo wi oruko lu aje re ma fo oruko Jesus hey eyin eyin te wa la do mura de mi o mo di adu tan lo oruko Jesus oro ra da yo amen ilo jasi ewi ewi oruko mi ni Adeola Salami lati Ogunbo ngba ti baba gba we 50 days fasting and prayer yen mo ni appetite lati gba we yen lo titi gbogba to ku 7 to ku meje ka we yen pari mo ba won bere si ni gba we baba wa a lo iyo ati kokon ka fi gba we sa fi gba dura ngba to ma pe ijo keje yo baba di ka fi vacation bi o baba fa mi ko se gbe ogede fun mi ni yen pe ogede yen ni ki fi break
wa fi ogede yen break bi mo fi ogede yen break bayi won ni apere kan de ni ogede ti mo fi break yi o mi o lati bi 2019 emi atoko bi tija mo no ko mo ni boyfriend mo ni anybody mo da wa mo sha wa pray fun olorun pe kolorun ko sha ni mo ko rere le mi fe o mo da dupa lodo olorun ojo keje yen ti mo je ogede yen ti mo ta break 50 days fasting and prayer yen mo dupa lodo olorun ojo e ni mo ri oko mi ti mo fe yi o de se olorun de se bebe nu aye mi o fun mi lowo da bi lokowo ju e pe nkan to won yo go expect ohun lo se fun mi sugbon olorun saanu mi o iwo le ri ko mami sare wa gba igba lare o ko to pe ehn mo gbadura fun gbogbo ada to gbagbo loruko jesu igbese ogbo ti o ma gbe ni ose yi loruko jesu o ya gbe be amen orun ko to sona o ya ko to sona o ya ko to sona o ya ko to sona ah agbada ogbo ti won fi wo ti o je ko rogolo e to boy re re mole loruko jesu ina sun won amen ina sun won ni orupo jesu fi soluwa wa amen mama o fa okun ye o gudo ja o okun ogun e ti won fi so loruko jesu o ya ko ja be amen o pariwo olorun mi o olorun mi o okun ogun ti won fi so ni ti o je ki rana la o ya je la la ara ye soda dura loruko jesu loruko jesu loruko jesu e ni mi mo aye aye o ogun ti won ni o ya je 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 baba o eh o wa pariwo olorun mi o baba mi o baba mi o tun mi sile ninu oku ogun idile to nyo mi lana ti won fi so ire wa o ye soda dura orupo jesu orupo jesu orupo jesu e mi le mo olorun mi o baba mi o baba mi o tun mi sile ninu oku ogun idile ti won fi so ire o ya tun mi lana tun mi sile lorupo jesu gbogbo ile ti won tin gba mi inu moto ti won tun gba mi ibi kibi to won ko ti ma gba mi office ni won tin gba mi ni lorupo jesu oko ti won fi so ire re ti won fi so omo re ti won fi so oko re oko ogbo idile ti won fi so yin ni ran yin ti je ki ran yin o laluya lorupo jesu ina jadanu amen ti o ba le ran mi se ti o ba le ran mi meje se mama baba lorupo jesu oko ogbo idile ti won fi so ire yin ni idile yin lorupo jesu ina run won amen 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 agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olorun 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 orun ati aye ko si elomiran ti e ba se won oluwa mi mo gbadura fun gbogbo en ton gbo mi ni o ni oju aje yi loruko jesu e sile ko wo fun ose yi amen owo la bi se le aye yi to ba sumo olorun to ba buku fun o ko le wo olorun mi o mo se ti ran se ise bi iwo ba gbagbo mo ni le ko wo ma si fun lose amen ala nu adi de saye amen e lo wa di de saye amen o ma dara fun amen yesu oluwa wa amen e gbe oro yen dani awon ta wa facebook mo ni e share e ma share program yen e share adua lo ngba agbara oki gba mo de mo pe to pe mi o ma da sore loruko jesu amen mo ko lu awari anugba amen o de ma dara fun o amen o ki wa ni ilu ekiti pe aku imora tori pe alejo woli o nbo ah mo mo pe se ti lo lowo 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 lowo
o ma ni agbara gan loruko oluwa wari anuba amen mo ni wari anuba amen ibo lati ma se program yi gangan ekiti parapo pavilion ibe lati ma se ni new iyin road eja pade nbe ni ilu ado ekiti state loruko jesu oro ya dayo amen ojo marun pako la ma lo nbe mo reti e bikibi to ba wa ni ekiti ba bo nbe ka jo pade ka gbadura lati ikere lati ilawe aisegba lati omo lati kole ekiti lati ifaki lati woroko ma bo latara mo ko ka jo pade ka jo gbadura lati gbeyin local government e mura adura lo ngba agbara oke gba mo wu loruko oluwa ti o da aye ati orun gbogbo agbara to da duro o ya ibi na loruko jesu amen aye re ma fo o ma dara fun o won o ba se le fun e be adura ati ibere 0704178 0219 send the message yes relay 0808208888 loruko jesu wari anuba amen ti olorun ba fi si olokan lati se oko fun ise ranse yi lati se da mewa lati san ore lati so si die ko number isile 30 32 67 0285 Mustafa Solomon Muslim Agbejade ni Fourth Bank loruko Jesu wari anuba amen eyin olojo bi oni ati ete se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu aye ra fo amen mo ma dara fun aye ra dide amen igbeyewe a ni tumo amen olorun ko so be amen e ma tesuwaju ogun oni ja o ileri adese amen e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko oluwa to daye ati orun gbogbo agbara ile baba gbogbo agbara ile iya gbogbo agbara dugbo agbara ogun owo orogun owo to joko ti o to lo fe ku o leru loruko ni agbara eda san loruko jesu amen awon to ji ogun reta tori pe fura joseph lo pe aji mi tani kai gbogbo ji ogun reta loruko jesu ipa ti agbara se fo gba fo amen egbe oro yen dani mi roda ya fin agafaya mo wi loruko oluwa to daye ati oro en to ni gbogbo ipa ti agbara nje ki ase anu ase ojurere ase abo ko wo lo roro yen lo ya wo lo e lo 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 wo ya wo lo e lo iya no ma sele ogbo ra jade to ba ti ana ti ara re abi abi sofu e abi ohun ni sere loruko ni o ya lo ba na pade amen o de ma pe o o ra anugba jesu oluwa wa amen loruko jesu wa ri anugba amen adura yi o se tewo gba e lo anoti le yin e anoti moto yin e anoti ese yin e anoti ori yin e anoti sofu yen e anoti e be ni koda o le anoti ahan e o se yi o se ominira ni Joseph o pada gbo minira o gbodo gbo minira e tele mi lo sey loruko Jesu oro re adayo wa de se bi oba ko ju se nikan so fun pe ebi gangan leriko ipele Ekiti ti seto lati gbalejo olowa apostle doctor esemo Mustafa Jebi Ekiti for Christ 2021 open air crusade Otiya Ekiti kete tu ya ye jade e ma bo wa pade run se Olorun alaye omi mi to mi gbogba gaye titi fun sami ati se yanu lala woli ti na ni mi ma jo yi yi ninu e apostle doctor esemo Mustafa baba se bi oba Ekiti for Christ open air crusade o ma bere lojo Monday July 19 titi wo Friday July 23 odun yi ni Ekiti parapo pavilion o wa lona new yin road sagbe central bank adu Ekiti ago meri role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto Jesu ni se yanu bo arugo ojo ti se tan lati dan adua re akori soji yi ni divine help iro lowo la to ke wa loruko Jesu o ti di dandan ki wona se bi oba lodun yi ni gbogbo adawole re